Madam No Network re. Anyway, you say what? Amen. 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 That's Madam No Network. God bless you, man. Hello, man. God bless you. All right. Mo kí gbogbo àwọn òṣèré tí wọ́n ti wà nínú nílé ẹ̀kan sí bẹ̀rẹ̀ látòrí ìyá mi Alhaja Ọlárẹ̀wájú Hasan, the world famous ìyá Àwẹ̀rò, màmá Àwẹ̀rò, ìyá dáadáa, ìyá mi, ojú òní tì í. Bàdà wálé ẹ̀yìn kọ́kọ́ lẹ́nu ìyá o, bàdà Lukman, àjọ ni ìyá ni o. Ìyá mi, ìyá Eréko, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ìyá wa Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, mo kí yín. Bami Bàbá Balógun, God bless you sir. Ìyá wa Fàníwèrèpè, mo kí yín gan. Folúkẹ́ Dáramọ́lá, I cite you. Sanyẹ̀rì, Ọláníyì Àfọ̀njá, I cite you my brother. Adoni Ade, you are blessed. Kẹ́hìndé Adéyẹmí, Èjìlẹ̀ Òrìlà Ọba ọmọ, my brother, I feel you. Kúdí Alágbo, you are mounted. Yétúndé Wùmí, mo kí yín gan. Ìyá mi Yétúndé Wùmí. Portable, you are blessed. Ọpẹ́ Adéyẹmí, bless you. Ìyá Oríkì Ayọ̀ẹ́gbẹ́bí, my very good sister. Tẹ́mi Kórèdé, mi ò ní wá ẹtì. Dóyin Kúkọ̀ yìí, bless you. Kẹ́hìndé Gbẹ́mbólè, I cite you. Kíkẹ́ Adéyẹmí, mo kí ọ. Shine skincare. Shine skincare. Shine. Má fi skincare sí ìpolówó fún èèyàn bí ọba sanwó. Shine. Wọ́n wá fún mi lówó advert, wọ́n á fi skincare sí. Aláṣẹ Flair aṣọ òkè, èèyàn Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, èèyàn Princess Fadéyẹlá. Rose Oduka, the Tampan governor in Oyo State. Yeah. Nínú tó lè jẹ́ kí jòkó yìí ní farabalẹ̀. Ìyá àti bàbá tó bí yín lẹ́tọ̀ orí wọn pé gbogbo èrò yìí. Ìyá àti bàbá tó bí. Mo kí gbogbo àwọn èèyàn ńlá. Ìfòrò òbí sọ fún wa tí. Àmọ́ mo kí kálukú orí gbogbo ẹ̀yin tẹ́ wà nínú họ́ọ̀lù yìí lẹ tóbi. Babaláwo kí gbogbo àwọn tá a bà ní kálẹ̀ gbogbo wa la tóbi o. Bí kálukú ṣe wá mọ̀ pé òun tó mo fi bó ti tó òun nìyẹn mo fi kí Bó ọ. ti tó ní babaláwo fi tó ní kí ọ. Sàlámù àlámà fi kọ́dí tùnú ti bàtà o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn ńláńlá. Èèyàn lẹ́lẹ́. Lẹ́yìn abọ́rọ̀ lẹ́yìn alárísìkí tẹ́ wà ní ọ̀lù gbogbo yín ni mo kí. Ìzálá sínú sọ̀fìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ artist. Kẹ̀jẹ́ artiste yẹn yẹ. Àtọkùnrin. Àtọkùnrin yín ni. Àtobìnrin. Yín ni. Tẹ́ wà ní ọ̀lù. Tẹ́ wà ní àyín. Gbogbo yín ni mo kí. Ìzálá sínú sọ̀fìn. Fálfùrù bí sọ fún wa tí. Ifá ń ká aleluya ọmọ àwọn ẹni Ọlọ́run ní sọ ẹnu yín dìgbálẹ̀. Ìzálá sínú sọ̀fìn. Fálfùrù bí sọ fún wa tí. Gbogbo ẹ̀yin èèyàn tó yẹ kí n kí tí mi dákọ yín kádírẹ́sì mọ́ bá pọ̀ ju lẹ́tà ni. Kádírẹ́sì má bàa pọ̀jù lẹ́tà lọ. Báwo bọ́sẹ̀ bá ti pọ̀jù nù súyà yóò yọ mi lójú. Kálukọ́sọ bá pọ̀ ju inú súyà yẹn ó sunkún. Èyí tá à ń ṣe yìí sìn kò kan lómi. Ájì wá tẹ̀lé wá sí ìní retí alájì ti wà ń tòsí. Bẹ́ẹ̀ni. Àmọ́ tá sáré ṣe léyìí kó tó di wípé sífì mọ́ọ̀mù gáúsù àwọn náà gba náà jì tó. Ọ̀bọ̀kùnmọ́lá.
alájà wa ṣáájẹ́ mo ń sọ lẹ́ẹ̀kan pé inú màmá àti bàbá ọmọ dùn sí yín báyìí. ìdálẹ́ àṣìlù sọ̀fì. wọ́n sọ wípé ẹ̀yà aláìmoore. fásitì bí ìsàfún àti. èyí ṣe gbogbo ọmọ tó bí bí láyé ló tọ́jú ìyá àdúrà rẹ̀. gbogbo ọmọ tó bí láyé ló tẹ́lú ìyá rẹ̀ bàbá rẹ̀. òbí ẹ̀ lómi ìráre kú ni. òbí ẹ̀ lómi ìsùnkú kó sunkún kú ni. níjọ́ tí ìyá àti bàbá ni wọ́n kú láti lọ́nà kò tí wọ́n ṣàdúrà fún mi. àbí àtẹ̀mìrẹ́ tún. alájà wa ṣáájẹ́ ní tẹ̀sán ni wípé àbí àgbà. àbí àtẹ̀mìrẹ́ tún. ẹ sọ wípé ìyá yín láyé yín bàbá yín lọ́run. arábì kásúra sí. ẹ wá sọ wípé ìyá yín ni nírọ̀ bàbá yín ni bíbí ẹlẹ́tì báwọn méjèèjì síwájú ẹ wá ń ríra yín lára wọn. wàyí nàkàsà òkú. ẹ sọ wípé ìyá àti bàbá tó bí aṣọ tẹ́ ẹ wọ̀. yàrá bíbí àwòrán tí. wàyí nàkàsà òkú. yàrá bíbí àwòrán tí. níjọ́ tó yẹ kẹ́ wà ní òò gbogbo ẹgbẹ́ wà ní òòrùn. kẹ́ wà ń pín iṣẹ́ kẹwàá ń pín sí. tí ò yẹ kó ṣàjọ ta ní bí ayé kẹ́kẹ́ kó wọ̀. wàyí nàkàsà òkú. yàrá bíbí àwòrán tí. lóòótọ́ ìṣòro ojú ọmọ ìlú. وإنك ذوق يفتى في عورتي. níjọ́ tẹ́ wà ní òò kẹwàá ń wò. alájà wa ṣàjẹ́ mo fẹ́ kẹ́ ẹ lọ gbọ́ ni owó délé ẹ fi wà báyìí. wọ́n wé lọ́wọ́ ní tífì mọ gbogbo àwọn ìṣàmùsùn lówódé kódà kò sí tẹ́lá bọ́ sango tẹ́sí lówódé lẹ́nu àríkóṣà àmọ́ ẹ gba ìjókòó yẹn lọ́wọ́ mi látara bí ẹ ṣe tóbi tó. kájú wá wá bí sábà wá fi mẹ́sẹ̀gì yẹn kò tún wá ní múlá ká yìí. أبي أتبعت. ìhòòhò yín tí bàbá bò ìrọ̀wọ́ ojú bàbá bọ̀. ìhòòhò yín tí màmá bò ìrọ̀wọ́ ojú bàbá. wọ́n fà á ó ti gbàgbé ìyá tó bí ó ti gbàgbé ìpìlẹ̀. ẹ wá ariwo tí ń ṣẹlẹ̀ nínú tẹ́yì ariwo tó ń gbẹ́nu tẹ́yìn kò yé wọn. àwọn òwò ni wọ́n ń pariwo mọ́. àwọn ní pariwo ń bẹ̀. wọ́n Jibril sọ pé àwọn òkú tán sí sílẹ̀. wọ́n lọ́nà bí wọ́n á bèèrè lọ́wọ́ Jibril pé kí ló dé tí wọ́n fi ń pariwo. kí ló dé tí wọ́n ń pariwo tó sunkún. gbogbo ẹni ẹ̀mí bá ṣẹ́kù sí lára nínú hall yìí bá mi pariwo sallallahu alaihi wasallam. أبي أتبعت. أرى فيك صورتي. wọ́n ní Jibril sọ yìí pé bí òṣì ṣe ń ta àwọn èèyàn tó kù sórílẹ̀ bẹ́ẹ̀ni ṣe ń ta àwọn èèyàn tó kù lórílẹ̀. káàró lówó táwọn olówó. àárí bọ́lọ̀ kìíní àárí bọ̀lọ̀ kìíní. àárá láṣẹ àárá aláṣẹ. àárí VIP àárí VIP. àárí VIP. àárí distinguished guest of honour. àárí distinguished guest of honour. ó ní bá a ṣe máa ń ní láyé yẹn bá a ṣe ń ní láyé nì. mọ́làkàmá bàbá. bẹ́ẹ̀ náà làwọn òkú nírú ẹ̀ ní sàárè. أبقاكم الله. ó wá ní sọ wá láwọ̀ kan